Inti a fe ba wa so ohun na ni itan arakunrin kan to ko re nje Zulqarnain. Akoko a fe ka lo mo pe dogba dogba ati dede ohun ni ipinle ola ohun ni ipinle teyan fi njoba lori awon eniyan. Ninu awon oba to je oni dede oni dogba dogba to se pe ni o tobi ninu itan tabaka itan ninu won ni arakunrin ta daruko yi wa ti oruko re nje Zulqarnain. Kile ta fi so ni Zulqarnain won so be nitori pe kini o de ibi ti ile pin si ni bi ibuyo orun ati ibuwo orun o debe o si se kini o joba lori gbogbo tin be laarin awon aye mejeji won yi olohun ba o se ni rorun farakunrin o se ni rorun fun gbogbo awon ona teyan fin ni agbara gbogbo awon ona teyan fin joba olohun ba se kini o se ni rorun farakunrin debi pe kini o lo o mu lo o si fi se gbogbo e o fi sise se eleyi eko lo ma je fun gbogbo wa na pe kini gbogbo te ma se laye yi eyan gbiyanju ni eyan sise ni a wa se kini agbara le olohun oba leyin gba to ba nse gbogbo awon ona teyan fi ngba teyan fi nri n to nwa eleyi akeko e ni awon eko ta ko lara anabi ike olohun ati olohun ko ma ba ni pe kini arakunrin kan wa bi lere nipa rakunmi e bo se ko mo fe rakunmi ohun le ko mo gba olohun oba anabi ni ro pe ka so rakun mi e de mole leyin na wa se kini wa se wa gbera lọlọrun ba ko se pe wa fi rakun mele wa lo gbera lọlọrun ba iyan ki gbera lọlọrun ba bayin arakunrin ta pe ni Zulqarnain ni bakan na o se rin ajo o lo si biti ibiti ibi ibuwo ibuwo orun o lo be ni bi eti kini okun o de be ngba to de bi ibi to gun ibi to ti buwo orun pin si ni bi eti okun o debe o ra awon eyan nbe o ra awon ijo kan nbe gba to ri won nbe o gbe kefere ni won gba kefere ni won olohun si se kini olohun sa Zulqarnain yi olohun sa lesa o yan ko ma joba le won lori o si se dob o si se jeje laarin won pelu kini pelu dede pelu dogba dogba ati oje lohun ba fun o se kini o si jeje laarin awon abi bakan na o tun ri se rin ajo na lo sibi ti ohun ti nyo nibi to pin sibi to ohun ti nyo o debe o ra awon eyan kan nbe to se pe ni o ku die ka to fun won won ni tan won ni so debi pe bi to ku die ka to fun won de won ni le tan fe ma sun debi pe ile to je pe ni o ma daabo bo won ni bi ohun won ni ohun pa won mo bi tan wa ni ko si le o debe ibi ti olohun fun Zulqarnain ti olohun fun ni agbara de ati olade ibuyo ohun ati buwo ohun o se kini o se rin ajo debe nibi ti ile pin si o debe bayi lọlọrun ba se kini o fun arakunrin ni agbara to po ninu agbara ati imo ni agbara to le mu de ibuyo ohun ati kini ati ibuwo ohun bakan na arakunrin o tun rin ajo lo sibi kan ibi ta wi o je aye ni aye kan ni to wa laarin oke meji aye ta wi to wa laarin oke meji o wa nbe leyin awon ijo kan to se pe ni won lagbara won fi taratara nimo won de loye pupo awon arakunrin awon ta wi won yi won ba lo ba Zulqarnain igba ton ti ri pe ah eni yi olohun fun nimo ati agbara won lo ba pe je a fun e lowo je a ma fun e lowo ko ba wa mo gaga to ma fi ba wa di ibi aarin oke meji gaga to ba wa fi di aye yi to ba di yo ma so wa lowo awon idile meji kan to se pe ni alabosi ni won won jo wa je awon idile yajuja ati majuja to ba wa fi ko ba wa block won ko ba wa di won to se pe ni agaga ya ma a di wa laarin mo ko ni je ko ma dodo wa mo ibnu ko esu ko ni ba pe ko si wahala ma ba yin se e fowo le mi need owo te fe fun mi olohun ke mi na so o ko gba owo o si so fun mo pe o ma ba won se gaga yen won ba won di aye yen debi pe awon idile awon ton da won laamu awon idile ya juja ti ma juja yi won yin le rona de odo won ndo kan ni kan se fun won ni pe toun ba tin ko toun ba tin mo gaga yen kan sa ma won lowo kan ma ba won mu awon egege kini irin kan ma ba won se kini kan ma ba won mu awon egege irin toun fa won kan toun fe fi di aye yen kan ma nowo esohun Zulqarnain wa bere nta wi o se o mo fence irin ta wi o mo fence e laarin oke mejeji o mo fence irin sibe gba to mo ton o wa da oje oje to ti yo o da si singba to mo kini fence irin yen o wa da oje si gbogbo e wa di papo ati oje ati irin yen o wa le papo to wa di gaga to block awon yajuja ati majuja yen
o ti won si eyin lohun de bi pa won ara bi won yi won le awon ejile ya juja ti ma juja yin won ri bi de odo awon tan wi mo won ri bi de be mo eleyi awon dada ti ara kun tan pe ni zuri korinin to se leleyi gaga ti zuri korinin wa se lati gba yen gaga yen yo ma be nbe ti to ma fi ku dede ti jo gbe ndi alikiyama o fi de ni ti Olorun baba leki ola ti o fi yonda pe kikini ki gaga yen ko wo lule fun re to ba wo lule awon yajuja ati majuja to wa nbe awon idile meji ta so pe wa nbe won jade si gbogbo awon eniyan